entertainment mo ní ẹ wá bá mi kí o. ọmọ ọlọ́dún tí ń ṣọdún o ọmọ ọlọ́dún tí ń ṣọdún bọ́tà kó wá jó o. mo láyà rẹ̀ ló gbé mi débi o àtàwọn ọmọ rẹ̀ o. mo láwọn ẹbí rẹ̀ ni wọ́n ní tí a ké voices wọ́n ní wọ́n bá wà kẹ́ni pàtàkì tó pọ́dún kan sí lónìí o. alákà Adébáyọ̀ ọmọ ọ̀run bàbá mi ẹ má mọ̀ bínú pé mo bá yín lóye mo pè yín lóko báyìí lápá aládé o. bàbá dojú iṣẹ́ mo ní ṣíṣe là ń ṣe ni o. àbùdí ni tó òkun àbùdí ni tó sanwó yóò wá ní kọ́ńsàlì àpò lágbọ́ lọ́wọ́ ọba o. orí jẹ́ ẹ̀pẹ́ kórí jẹ́ ẹ̀gbọ́n kórí jẹ́ ẹ̀lòlẹ̀ ìpẹ́pẹ́pẹ́ ni o mà ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́ o mà ní báwọn náà jà wàràwàrà lọ́lọ́ lọ́wọ́ ọba ìṣe ni o wá níbi nínú o. mo láyé ló ń bínú nǹkan tí wọ́n ń sọ kọ́ńsọ̀ mi ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ sépè. ayé ló ń bínú ẹnu tí wọ́n ń sẹ́dùn nìkan yóò ní bínú yín. títẹ̀ bí ó tayataya tọmọtọmọ lápá ọlọ́run ọba iwájú iwájú báyìí lọ́pẹ́ ibi tí rẹ́ sí iwájú iwájú lẹ́mọ̀ wá lẹ́mọ̀ ọbẹ̀ o. mo ní ọmọ ìyá dùn ní o. mo ní kíkú mọ́ pọ̀mọ́ ìyá rẹ̀ o kárùn mọ́ sọmọ bàbá rẹ̀ o. mo ní bẹ́ẹ̀ náà ni o Káyọ̀dé Àtọ́lábísí o. mo láwọn náà ní kí n mọ̀ kí ọgbọ́n òkú àyájọ́ ọjọ́ bí o ní o. mo ní bẹ́ẹ̀ náà ni o bloody síkádà wọ́ọ́ta o. mo ní wọ́n porí kí ilé bàbá tó bí ọlọ́mọ gangan jáde lónìí o. àgùntàṣọ lo ọkùnrin o. fine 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 dàdí o handsome dàdí sexy dàdí o. mo ní ẹbẹ́ ilẹ̀ pọ́dún kan sí lónìí o. dúdú òsùn ẹ dúdú bíi kóró ṣẹ wà yín tanná jáde yín tẹ́ ẹ mọ́wọ́ ṣẹ tí gbogbo obìnrin ń pa lọ́lọ́. pẹ́ẹ́mẹ́lẹ́ yóò máa jọ́kọ̀ ẹni ayá àjálè ẹni mo ní ṣe fóònù náà ní títí lọ́ọ́ pẹ́rí tó ń kúlé lórí o. mo ní sweet 16 sexy baby mo ní bẹ́ẹ̀ náà ni o. mo ní wọn kì ọ bí ológun ẹrú o. mo ní wọn kì ọ mo ní máa kì ọ bí oníwọ̀n gbọ́n ìwọ̀n fa okòrè sí o. débi wọn náà lọmọ okòrè sí ọmọ wòyíra kò mọ bá rẹ rúkẹrú o. ẹrúkẹrú àbílálà lẹ́nu okòrè sí o. mo ní wòyíra kò mọ bá ara gbákígbá o. mo ní ṣe bí gbákígbá ní kẹ̀kẹ́ sọ o. mo ní máa gbóhùn ẹnu mi o. mo ní ṣe bí wọn náà lọmọ òkò ọmọ jẹ̀bi ọ̀rọ̀ ṣùàṣùà. mo ní ọmọ tẹ́nilẹ̀ lọ́mọ rẹ ni ó ẹ̀dẹ́dọ̀ lọ́mọ wa mo ní bẹ́ẹ̀ ó jòdì ẹ̀ nílò o. mo ní òkò pẹ́hùn rọ́hùn bí ọmọ jẹ́tàdínlógún ọmọ abísùjó kọ́. mo ní ọmọ gbòógì ilé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yìn ṣe bẹ́yìn náà ni ọmọ ẹlẹ́yẹ ń sọ̀rọ̀ oníkan ẹ̀rí yọ̀. mo ní ìdàgbà ìrẹsẹ̀ tó kún ẹsẹ̀ tó dápá sí ọmọ àfojú lè yan gbọ́kọ o. ọmọ gan lè bí ẹni tí olóbìnrin rí o. wọn ò sì mọ̀ pé bí ogun bí ọgbọ̀n bẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ Ajísọ́lá o. Ajísọ́mọ kòrò ìrẹ́ mọ́ bá ẹrúkẹ́rú ẹrúkẹ́rú àbílálà lẹ́nu òrè sí ọmọ bàrà gbákígbá ìgbákígbá bẹ́ẹ̀ ni kẹ̀kẹ́ sọ o. Ìsẹ́yìn orò wọ́n ń gbọ́ o ọmọ Ìsẹ́yìn orò. mo ní ṣe bí wọn náà lọmọ ẹbẹ dì mọ́kọ o. àṣẹ tí mú un tó dára. mo ní ìlú ẹ̀yẹ o kìkì ẹ̀yẹ kìkì àpọ́nlé o.
jẹ ni lọ bèrè kó tó wọ̀ ọ́ níbi ewé pákí tí ń jẹ́ àríkẹ́ o tí kòkòrò kan jẹ́ béléwó tígi oko ń jẹ́ olúwòrán tágbàdo òjò ń jẹ́ tọ̀pábọ̀dí. mo ní ẹni bá fàṣọ àtàtà tilẹ̀ Yorùbá kó kọrí sí sẹ́yìn. mo ní níbi wọ́n gbé ohun gidi nínú aṣọ. mo ní ẹni bá fẹ́ràn ọjà. mo ní kó kọrí sódò àṣà àbárí ní Ṣákí o. mo ní ẹni bá fẹ́ tààrí mo ní kí ó wá sẹ́bẹ̀ẹ́ dímọ̀kọ o. mo ní bó bá dọ̀ọ́jọ́ ààrẹ kárán ní sẹ́bẹ̀ẹ́ dímọ̀kọ o. mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ̀rọ̀ tó ń jó. ẹ̀yin lọ́mọ̀rọ̀ tó ń jó. ẹ̀yin lọ́mọ̀rọ̀ tí ń kú yànmùyànmù lórí ọ̀parun o. mo ní ogun kan ò jàjàjàrí kókó yín nílùú Ṣẹ́yìn látọjọ́ aláyé tí ì dáyé ọmọ ọba nìyẹn o ọmọ owó ọmọ ọrọ̀. mo ní máa ń gbọ́ o. mo ní ṣe bẹ́yìn lọ́mọ̀rọ̀ pagi ọmọrọ̀ pọ̀pẹ̀. ó ní mo gbìyàn fọ̀rọ̀ ní pópó lọ́jọ́ sí ọ̀rọ̀ bàbá tiyín lòun ò jẹ́. àṣàrò ni mo rò fọ̀rọ̀ níjọ́ sí ọ̀rọ̀ bàbá tiyín lòun ò jẹ́. mo ní mo gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́ fọ̀rọ̀ níjọ́ sí ọ̀rọ̀ bàbá tiyín lòun ò jẹ́. mo ló wá dọjọ́ kẹrìndínlógún ọ̀rọ̀ bàbá yín wá bà lórí òkè téńté wá ní ọjọ́ kẹrìndínlógún kọ́ mo ló ti bú. ó láàṣàrò ọjọ́ kẹrìndínlógún kọ́ mo ló ti bú. ó ní ọkà fẹ́lẹ́fẹ́lẹ́ ọjọ́ kẹrìndínlógún kọ́ mo ló ti bú. ó wá ní tó ti bú tó ti bú tó ti bú tó ti bú lòun ń jẹ o. mo ní bẹ́ẹ̀ náà ni o. ó ní àṣẹ wọ́múwọ́mú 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 lóró ké o. mo wá ní ó yá mo ní kí bàbá yín fòrò yín hàn mí. kàkà kí wọ́n fòrò yín hàn mí pẹlẹbẹ igi lọ́gbélé mi lọ́wọ́. mo ní èé ṣe mo ní wọ́n fòrò yín hàn mí wọ́n ní lọ́gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́ kí n ro ká mi lì jọ̀jọ̀ kí n ṣàṣàrò òjò. mo ní mo gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́ o. mo ní mo ro ká mi lì jọ̀jọ̀. mo ní mo ṣàṣàrò òjò. mo ní ó yá ẹ fòrò yín hàn mí. kàkà kí wọ́n fòrò yín hàn mí pẹlẹbẹ igi lọ́gbélé mi lọ́wọ́. mo ní èé ṣe etí rí o. mo ní wọ́n fòrò yín hàn mí wọ́n ní pé wọn ò mọ̀ pé àwọn egúngún lóbìnrin lè ṣe àwọn gẹ̀lẹ̀dẹ̀ lóbìnrin lè wò. bóbìnrin bá fojú kòrò bóbìnrin bá fojú kòrò lé bàbá tó bí yín lọ́mọ gangan ọmọ olóde ní ẹ bọ́ra o. ọmọ ọlọ́dún tí ń tọ́jú ọmọ ọlọ́dún tí ń tọ́jú mo nílé ló mọ̀ rí o ní báwọn fojú ríbi lọ́lọ́ lọ́wọ́ ọmọ òkè òkè ló mọ̀ wá òní jábọ̀ òní tẹ́ o. ó wà ní tẹ́nu gbọ́ bí ọ̀wọ́ òní tẹ́nu gbọ́ bí ọ̀wọ́ lágbọ́ lọ́wọ́ ọba o. happy birthday to you o. from TNK Voices we wish you happy birthday.